Lagos to Bini, Bini to Lagos, ma to jade. O se yeru olofa. Eyan ba wa sira baka. Operation a he mo se yeru. Eyan la bi la patala ko ta se. Eyan je je se omo ko. Wo so ti ala o ka lo so yo ka yo se. Padi ala bi la patala ja ka. Tani ni tani o, wo je ba si mi ote. Oh, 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 Adibola lele, Ado lele, Iba wasi Obama, Awon yawo adaju, Sori kuku, Sabala lele, Mo tun ko kale o, Awon labi wese, Mo tun o kale, Ini aleru, Alase mo tun se, Mo tun o kale, O se sinetọ, Alamu tun, Alamu tun sinetọ, Alamu tun. Ojo sinetọ police officer alamu tun sai gugu so wala me ajo kare alamu tun baba to ipo baba ile e bota mo ti o kare alamu tun sai gugu ojo sinetọ ile police officer lele lele sai gugu alabi o wese so wala me wo gogo e ma da mu bi e ma pa mi ojo alamu tun e wa alabi mi wo so Oje sinetọ iwo gogo aja ja mi u baba ori to ipo ila sinetọ yo ka yo se wa iyo da la bi ogunle aja ja mi ba sinna o aja ja mi ba sinna Bosile wukele ni poto Won o le do binu agbonu o da mi leji Opa lowo loba loba Nijoye ni ijoye Kabiyesi atole Atayin ta la o se fi hu to nbe nibi Oro mi o le Dupe ni shama dupe dupe Eni wan ro pe ko le pago O kon le alaririn afomo to ma te Isawa o nilu Topic ni o po
ọ̀rọ̀ àwa onífuji ni mo fẹ́ sọ. Sharing respect yo, olóyìnbó ìrẹsì ìpọ́kà lólóyìnbó ń wí. Tó bá bọ̀wọ̀ fún mi, máa bọ̀wọ̀ fún ẹ. Ìgbéra ṣọlẹ̀ ti pọ̀ ju o. Láàrin òní ìfújì. Ìgbéra ṣọlẹ̀ ti pọ̀ jù láì gbéra garararara. Sórí lẹ́yìn àwọn tí mo ń dárúkọ, Ayinde barista, Ayinla kọ́ọ̀lẹ́tì, Ayinde wàásù, akọ́ni mi ìṣìnà, Ayinde mèrèǹgè, Adéwálé Ayuba. Kò sọ ní fújì náà nílẹ̀ yìí tó lè gbéra ga sí ni, ó ń gbéra ẹ̀ṣọ́ ọ̀lẹ̀ mi. Mo mọ̀ wọ́n orin tí mo gbé, mo mẹ́ni tójú mi lọ. Torí tá ò bá lọ gbéra ga yẹn kúrò wá la o. Tó ní fújì bá ti rẹ́ díẹ̀, kò kí ń rẹ́ mọ́. Tó bá ti lówó lẹ́nu, kò ní ní lọ́la, a ti fa kọ́ba yí ara ẹ̀jẹ̀. A lóhùn ún jẹ mọ́. Babaráfíà, ẹ̀yin aláwo ṣẹ́ fi hù, alábí pa súnmà. Ọmọ alálùbáríkà ni mo ṣe ń bá ṣe. Ẹni tí inú ọlọ́run dùn sí, òun làwa ń bá ṣe. Ìbàdàn lọ́hùn dalẹ̀ ayé o, àláwá dé o. Oríṣiríṣi mèremère ló dá. Ó dá mùsùlùmí. Ó dẹ́lẹ̀ sí abáláyé, ọ̀run mi là ló kọ́kọ́ wálé ayé. Kí ló fọ̀run mi là kó tó wálé ayé. Ìgbà tó lọ ń dá gbogbo èèyàn, ó dọ́ṣó pẹ̀lú àjẹ́. Oṣù àtàjẹ́ bá gbéra, wọ́n láwọn fẹ́ wálé ayé. Ìgbà tó ṣó pẹ̀lú àjẹ́ wá délé ayé. Wọ́n ń ṣe tọ́hùn wọn, wọ́n ń pọ̀ ọmọ lọ́mọ lẹ́kún. Ọlọ́run wá ṣùṣù, ó wá gbé bàbá lápò funfun. Ó fa àpò ẹ̀kọ́ run, ó ń bẹ láyé. Bàbá lápò funfun ìjọ ọjọ́ yẹn ó wà nínú Bíbélì, ó wà nínú Kùrẹ́ẹ̀nì. Òun lọ́run mi là tó wáyé. Èèyàn tó fẹ́ fàdúrà mọ́ṣó wá ṣàdúrà bí ọdún mẹ́ta. Ẹni àjẹ́ bá ń bájà, ó ń ṣàdúrà sájẹ. Ọlọ́run ò ní tètè gba àdúrà ẹ, Ọlọ́run ló rán wọn wáyé. Ó wá kẹ́wẹ́ àtẹ̀pọ̀ lọ́run mìlá lọ́wọ́ òkó wálé ayé. Ó ní wọ́n wá fi máa gbàyàn lẹ̀. Èèyàn Ọlọ́run ló ṣó, èèyàn Ọlọ́run ọba làjẹ́. Torí láyé ìjọsí àláwádé. Ìgbà tó lọ́hún dá gbogbo èèyàn, ó dá iṣu. Iṣu lọ́rẹ́ ọlọ́wọ́n bá gidi. Ó mọ kéwú, ó mọ sáàmù. Gbogbo ọlọ́hún ó súnmọ́ lọ́hún gidi. Ó wá dá Ádámù. Ọlọ́hún wá ní kéṣù lọ́fọ́rí ìbalẹ̀ fún lè ṣùgbọ́n bá yarí. Ìgbà tẹ́sù wáyárí, Ọlọ́run ọba, ó wá bínú sẹ́sù, èṣù wá lọ́hún bínú lọ ní ayé. Ọlọ́run wá ní kó máa lọ. Ìgbà èṣù máa bọ́ ní ayé. Àwọn kírísítẹ́nì wá sọ pé ẹni bọ ṣọ̀gbọ́, ẹni bọyá. Àwọn màláìkà Ọlọ́run ni gbogbo wọn. Wọ́n láwọn náà tẹ̀lé ṣù wá lé ayé. Wọ́n láwọn náà yapa látẹ̀yìn Ọlọ́run ọba. Tí wọ́n tẹ̀lé ṣù wá lé ayé, àwọn òrìṣà tá ń bọ, wọ́n á sọ pé kò dáa. Ṣùgbọ́n wọ́n ti ń ṣe wọ́n ò tẹ́lẹ̀ ìgbà tá wá lé ayé. Kí wọ́n tó sọ pé kò dáa. Ṣọ̀gbọ́, ọya, òrìṣà mọ́kànlélúgba 201.
awon ni won tele su waye aye esu nbe e o esu nbe mi o won re esu ni se onje esu so melomi to ma nfi sore fun wo akamo se be ko ko se be ko oni kan ko to se be ko eselu se mu paro ta bi esu olowo de se ran mu pa baba rafia ki ma foro mi gu alaye yi.